rọra bínú má rorò àgbà tó rorò kì í kóyàn jọ. Inú bíbí ní sọ ní dẹni ibi, ẹ̀dọ̀ fùfù ní sọ ní dẹni àbùkù. Inú mi ò dáa kó má gbélé bàbá rẹ̀, ara mi kọ̀wọ̀ sí kò ní bọ́mọ ẹlòmíì dòwò pọ̀. Ẹni tó bá fẹ́ fẹ̀yìntì, ẹni tó fẹ́ jẹṣẹ́ ẹ̀pẹ́ láyé, bó bá ń bínú yóò bínú rẹ̀ níwọ̀nba ni. Bí wọ́n bá bẹ̀ mí títí n ò ní gbọ́, òun ló ti bá dénú túbú. Bẹ́ẹ̀ f'Olódùmarè bẹ̀ mí n ò ní gbẹ́bẹ̀, ọ̀pọ̀ èèyàn ló ti bá dẹ́wọ̀n láìròtì. Báya ló bá jọba inú bíbí, ọdọọdún ni yóò máa palẹ̀ ọkọ dà gẹ́gẹ́ bí àrò aṣọ alágẹmọ. Bó bí gba ọmọ á máa bínú tilé ọkọ kan débì kan. Gbogbo ọ̀rọ̀ tó bá ti ní jù nínú rẹ̀, bó bá dára yóò bàjẹ́ kẹ́yìn ni. Bí yóò bá dùn bẹ̀jù á dàkọ̀tì. Ẹni rínú tí ò bí, ọmọ ajá ni wọ́n ń jẹ́. Ẹni tí a ṣẹ̀ tí ò gbẹ̀bẹ̀ rẹ̀, àwọn sì lọ́mọ ìmọ̀dọ̀ ẹ̀gàn. Nítorí ìwọ̀ntúnwọ̀nsì níyì tí bínú. Bá a bínú jù á dòṣì, bá a bínú jù á dọ̀tá. Olóore ẹni á sì máa sá fún ni. Ọ̀rẹ́ ẹni á dẹ̀yìn lẹ́yìn ẹni, ẹni bí á wọgbà ẹni ṣèkà. Rọra bínú má rorò àgbà tó rorò kì í kóyàn jọ. Bínú má sì ṣe ṣẹ̀.